ìgbà korogún mi dà léjìgbó ìgbà korogún mi dà léjìgbó ti gbọ́dọ̀ lọ. Ere Òṣùpá. Ẹ̀yin ọmọ mi o, ṣé dáadáa ni mo bá yín? Ṣé inú yín ń dùn? Bí inú yín bá dùn ẹ pàtẹ́wọ́ kí n gbọ́. Yóò dáa fún yín o. Lónìí ẹ tún gbádùn mi dáadáa nítorí pé a pàlọ́ a sì kọrin ẹ sì kẹ́kọ̀ọ́. Bàbá ìwé yín ló tún dé. Ẹ kú dédé ìwòyí ẹ̀yin akẹ́kọ̀ọ́ nílé lóko àti lẹ́yìn odi. Mo kí yín o, mo láyọ̀ láti kí yín wípé ẹ kú ìpalẹ̀mọ́ ọdún ayọ̀ la ṣe. Orúkọ tèmi ò yí padà. Orúkọ mi ni Ọ̀gbẹ́ni Olúwagbémiga. A fẹ́ sọ̀rọ̀ ṣókí látara ohun tí a ti máa ń sọ̀rọ̀ lé lórí láti lè tún fi ránra wa létí látara wípé à ń gbáradì fún ọdún. Ọdún yìí ọdún ayọ̀ ni yóò jẹ́ fún wa. Òun náà ni ó máa mú mi mú eléyìí wá fún yín. Tí ẹ bá wo ojú ẹ̀rọ amóhùnmáwòrán yín báyìí, ẹ máa rí fọ́nrán kan èyí tí a ti ń sọ̀rọ̀ nípa eré ìdárayá ní ilẹ̀ Yorùbá. Eré ìdárayá tí a dẹ̀ ń sọ̀rọ̀ nípa èyí ó pọ̀ lóríṣiríṣi ní ilẹ̀ Yorùbá. Àwọn eré kan wà tí a máa ń pè ní eré òṣùpá. Eré ìdárayá gan pàápàá jùlọ ó wà fún àwọn ọmọdé, ó dẹ̀ wà fún àgbàlagbà náà pẹ̀lú. Ọ̀kan nínú ẹ̀ ni ẹ̀ ń wò ní ojú ẹ̀rọ amóhùnmáwòrán yìí tí a ń pè ní eré ìdárayá tí a ń sọ̀rọ̀ nípa oríṣiríṣi àlọ́. Fún ẹ̀yin tí ẹ bá ìrántí, mo ti sọ̀rọ̀ nípa àlọ́ olùkọ́ èdè Yorùbá. Ń sọ̀rọ̀ nípa oríṣiríṣi àlọ́. A sọ àlọ́ àpamọ̀ àti àlọ́ àpagbè tí ó sì jẹ́ wípé àlọ́ àpamọ̀ ni àlọ́ tí a máa ń pa tí ó sì jẹ́ wípé ó máa ń ní eré tàbí orin nínú. Àlọ́ àpagbè ni èyí tó jẹ́ wípé tí a bá ń pa ẹnìkan yóò máa sọ tí ó sì jẹ́ wípé ẹlòmíì náà yóò sì máa dá lóhùn náà pẹ̀lú. Bí àpẹẹrẹ àwọn tí a máa ń ṣàmúlò nínú àlọ́ ni wípé tá bá wò ó, oríṣiríṣi àwọn ènìyàn ni yóò máa dáhùn nígbà tí àlọ́ bá ń lọ. Tí a bá ń ṣe eré tàbí tí a bá ń sọ̀rọ̀ lórí àlọ́, a lè sọ wípé tí mo bá máa wí dáadáa fún yín, mo ti sọ fún yín wípé ipa méjì ni àlọ́ pín sí. Apàlọ́ àti àwọn olùdáhùn rẹ̀ tó sì jẹ́ àwọn elégbè. Bí àpẹẹrẹ, apàlọ́ á sọ wípé àlọ́ o, àlọ́. Tí ẹ bá wo fọ́nrán yìí dáadáa, ẹ máa rí bí wọ́n ṣe ń ṣe níbẹ̀ tí ó sì jẹ́ wípé wọ́n ń gbìyànjú láti mú ohun méjì mẹ́ta wá sí etí ìgbọ́ yín ni tí ó sì jẹ́ wípé a fi ara balẹ̀ jẹ̀gbádùn ètò náà bí ó ṣe jẹ́ nìyí. Ẹ ṣeun, mo dúpẹ́. Yàtọ̀ sí eléyìí, a tún máa sọ̀rọ̀ lórí àwọn nǹkan mìíràn. Tí ẹ bá wo àwọn ọmọdé yìí, ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n nawọ́ sókè. Wọ́n nawọ́ sókè tí ó sì jẹ́ wípé wọ́n sì ń dáhùn àwọn ìbéèrè náà tí ó sì jẹ́ wípé gbogbo wọn náà ni wọ́n lọlé pẹ̀lú ẹ̀bùn péréte ní ọjọ́ náà. Kò ní jù báyìí lọ lórí àlọ́ àpagbè tàbí àlọ́ àpamọ̀ tí a ti jọ kọ́ra wa tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ó dáná, mo dẹnu dúró lórí eléyìí. Òun náà ti gba, ó ti jẹ̀bùn, ó ti jẹ̀bùn, ó ti jẹ̀bùn, ó ti jẹ̀bùn, ó ti jẹ bisikí. Ṣé ọmọ kípà mú? Ó yá, ení èjì ẹ̀ta gbáàgì. Ẹ pàtẹ́wọ́ fún un. Ìyá rúgúdú pọnmi sínú wẹ̀wù irin. Kí ni o? Àgbọn. Nà sókè kárí. Ìyá rúgúdú pọnmi sínú wẹ̀wù irin. Kí ni o? Àgbọn. Ìdí ni pé omi ń bẹ nínú ẹ̀. Ó yá, mi báyìí. Kí ni ń dùn yẹn? Omi. Ta ló lè rántí ìkan lára àwọn orin tí mo kọ yín? Kí lórúkọ rẹ? Orúkọ mi ni Emmanuel. Emmanuel.
kò mọ̀ ta lẹni tó tún mọ̀ kí lorúkọ ẹ. Mọ̀dínà ó yá só lè rántí ìkan lára àwọn orin tá a kọ ó yá. Aeroplane tó ní lọ ò tó ní lọ lámì kí àmì ẹlẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ méjì rẹ̀ ó yó mi àníyàn ojúbọ. Ṣùgbọ́n o kọ́ pẹ̀lú ìdùnnú ó ní ò ní jẹ́ kó gbà á gbígbà pé kò dẹ lójú. Kí lorúkọ ẹ. Orúkọ mi ni Límọ́tà. Límọ́tà. Ìṣàjọ wa mo fẹ́ lọ wá nǹkan jẹ ọmọ onírẹsì ti dé ọbẹ̀ rẹ̀ ń ta sọ́sọ́ Àdùkẹ́ Àlàkẹ́ ọmọ onírẹsì ti dé Àdùkẹ́ Àlàkẹ́ ọmọ onírẹsì ti dé. Ìṣàjọ wa mo fẹ́ lọ wá nǹkan jẹ. Tíjà jọ̀wọ́ a fẹ́ lọ wá nǹkan jẹ ọmọ onírẹsì ti dé ọbẹ̀ rẹ̀ ń ta sọ́sọ́ Àdùkẹ́ Àlàkẹ́ ọmọ onírẹsì ti dé Àdùkẹ́ Àlàkẹ́ ọmọ onírẹsì ti dé. Tíjà jọ̀wọ́ a fẹ́ lọ wá nǹkan jẹ tíjà jọ̀wọ́ a fẹ́ lọ wá nǹkan jẹ ọmọ onírẹsì ti dé ọbẹ̀ rẹ̀ ń ta sọ́sọ́ Àdùkẹ́ Àlàkẹ́. Ẹ pàtẹ́wọ́ fúnra yín. Kí lorúkọ ẹ. Razak. Mo rí kó o mọ orin yẹn dáadáa mo ń gbọ́ voice ẹ bí ṣe ń já lóló ó yá ẹ tún kọ orin kejì fún mi. Ṣíṣàmọ́dé mo fẹ́ jẹ bàtẹ́lẹ̀ ṣíṣàmọ́dé mo fẹ́ jẹ bàtẹ́lẹ̀ nà mí lọ́wọ́ láti nà mí níta níta mi máa bọ̀ lọ́dọ̀ kò bí mi wá kò bí mi bá dé ẹ̀jẹ̀ jàjà kújà. Ìyẹn mọ́kọ̀ yẹn fún tíṣà yín o àwọn ọmọ aláìgbọràn ni wọ́n kọ̀ yẹn fún tíṣà nígbà tí tíṣà bá nà wọ́n tíyà wọn bá tún ń gbèjà wọn. Aeroplane tómi lọ bá mi kí àmì ẹlẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ méjì ó yó mi gbàmúgbàmù jìgìjìgì. Jìgìjìgì ẹ pàtẹ́wọ́ fúnra yín ẹ ṣoríire á wà á pa àlọ́ báyìí o ẹ̀yin ọmọ mi àlọ́ o ẹ ti ẹ̀ kọ́kọ́ dúró náà oríṣìí mélòó làálọ́ tí mo sọ pé ó wà ìwọ ló kọ́kọ́ náwó kí lorúkọ ẹ lẹ́ẹ̀kan sí wà wá sọ̀rọ̀ sókè dáadáa. Oríṣi àlọ́ méjì ló wà. Oríṣi àlọ́ méjì ló wà ẹ pàtẹ́wọ́ fún un. Ó ti jẹ̀bùn. Ó ti jẹ̀bùn. Ó ti jẹ̀bùn. Ó ti jẹ bisikí. Ṣé o mọ kípà mú? Ṣé o mọ bọ́ọ̀lù gbá? Ení, èjì, ẹ̀ta, gbà síbẹ̀. Ẹ pàtẹ́wọ́ fún un. Oríṣi àlọ́ méjì ló wà. Ta ló lè sọ oríṣi àlọ́ méjì tó wà fún mi? Kí ló kọ ẹ? Orúkọ mi ni Samuel. Samueli. Ó yá. Àpamọ̀ àti àpagbè. Àlọ́ àpamọ̀ àti àlọ́ àpagbè. Ṣó gbà á? Ó gbà á? Ẹ pàtẹ́wọ́ fún un. Ó ti jẹ bisikí lẹ́ẹ̀kan àbí? Ó sì ń bọ̀ àjẹbùn mi farabalẹ̀. Àlọ́ àpagbè láwà pa báyìí. Èyí tí mo ti kọ́kọ́ ń pa lẹ́ẹ̀kan tí mo fi rán yín létí ohun tá a kọ́ ní ìgbà tá a ṣètò kẹ́yìn tá a jọ wà papọ̀ kẹ́yìn àpamọ̀ ni. Èyí tá a bá pa tí mo béèrè lọ́wọ́ yín tẹ́ fún mi lésì àpamọ̀ nìyẹn à ń pa kẹ́ ẹ lè mọ̀. Eléyìí tá a bá pa tá a ní láti kọrin tẹ́ ó gbé orin nínú ẹ̀ tá ó sọ ìtàn tí ó kọ́ yín lọ́gbọ́n ìyẹn là ń pè ní àlọ́ àpagbè torí bí mo bá ti ń kọ́ lẹ́ẹ̀mọ̀ ṣe kí ni o lẹ́ẹ̀mọ̀ gbé lẹ́ẹ̀mọ̀ ṣe kí ni bẹ́ẹ̀ ni torí ẹ̀ ẹ jẹ́ wá pa àlọ́ àpagbè fúnra wa àwọn orogún méjì kan wà látijọ́ ṣe ráwọn orogún méjì yìí
ọkùnrin kan lábúlé náà ó kọ́kọ́ fẹ́ ìyàwó kan nígbà tó wá yá ó wá fẹ́ ìyàwó kejì. Ìyàwó kìíní ṣàbíyamọ ìkejì náà ṣàbíyamọ. Tá bá lè yan ṣàbíyamọ kí ló túmọ̀ sí? Ó bímọ. Ìkíní ṣàbíyamọ ìkejì náà ṣàbíyamọ. Wọ́n sì jọ ń fi ìfẹ́ gbé, ṣùgbọ́n èyí tó jẹ́ ìyàwó ó le, ó ṣe kí ni o? Ó le. Ṣùgbọ́n ìyálé ó jẹ́ èèyàn jẹ́jẹ́. Ni ó wá di ọjọ́ kan, ìyálé ó dáná oúnjẹ, ó ro ọkà, ó wá fẹ́ kọ ọkà. Ṣé ẹ mọ̀ tán pè lọ́kà? Àmàlà. Ó fẹ́ kọ àmàlà sínú àwo fún ọkọ wọn. Ló wá ìgbáko ẹ̀ kò wá rí. Nígbà tó wá ṣe tí ò rí, ó wá pe ìyàwó pé ìyàwó mi, orogún mi, dákun yá mi ní ìgbáko rẹ̀. Ó wá yá ìgbáko, ó yá ní ìgbáko. Ó wá mú ìgbáko, ó fi kọ ọkà àmàlà fún baálé wọn. Lẹ́yìn ìgbà yẹn, odò ni wọ́n sì máa ń lọ láti lọ fọ abọ́, fọ àwo, fọṣọ wọn. Ibo ni wọ́n máa ń lọ láti fọṣọ wọn o? Bó ṣe lọ sí odò nìyẹn o, láti lọ fọ. Ibi tó ti ń fọ báyìí, ìgbáko orogún ẹ̀ kàn jábọ́ sódò ni. Lomi bá bẹ̀rẹ̀ sí gbé ìgbáko lọ. Ló bá torin bọnu ní bá ń kọrin. Ẹni báwo ló ṣe kọ? Ìgbáko orogún mi dà. Ẹ mọ̀ pé tèrè jìngún ó ti bódò lọ. Ìgbáko orogún mi dà. Tèrè jìngún ó ti bódò lọ. Àṣé ìgbáko yìí kinní kan ni ó gba ìgbáko yẹn mọ́ lọ́wọ́. Bó ṣe wá ń pariwo ìgbáko orogún mi dà. Tèrè jìngún ó ti bódò lọ. Kinní kan ní ń sọ ọ̀rọ̀ yẹn jáde fún nínú odò. Wọ́n rò pé ṣé olódò ni ó wá gba ìgbáko orogún mọ́ lọ́wọ́ ni? Ìgbáko orogún tí orogún òun fi ṣe òun lóore pé kóun fi kọ ọkà fún baálé àwọn, tóun sì wá sódò láti wá fọ̀. Tóun ni yóò wá bódò lọ báyìí, kí lòun ó sọ tóun bá dé ilé? Ló bá tún pariwo ìgbáko orogún mi dà. Tèrè jìngún ó ti bódò lọ. Ìgbáko orogún mi dà. Tèrè jìngún ó ti bódò lọ. Ìgbáko orogún mi dà. Tèrè jìngún ó ti bódò lọ. Ló bá bú sẹ́kún. Ló bú sẹ́kún. Ìgbáko orogún mi dà. Tèrè jìngún ó ti bódò lọ. ìgbáko orogún mi dà. Tèrè jìngún ó ti bódò lọ. Ó bódò lọ kẹ̀. Ibi tó ti ń sunkún ni ìyá arúgbó kan bá kọjá, ló bá rí. Ìyá arúgbó ìbá pè pé kí ló ṣe ọ́ ìwọ ọmọbìnrin tó ń sunkún? Ó bá ní ìgbáko orogún ni ó ti bódò lọ. Ló bá tó pariwo ìgbáko orogún mi dà. Tèrè jìngún ó ti bódò lọ. Ìgbáko orogún mi dà. Tèrè jìngún ó ti bódò lọ. Ìyá bá ní fọkànbalẹ̀, ń ṣe ọ lóore kan. Ǹjẹ́ oore wo ni ẹ ṣe mí mọ̀mọ́? Màmá wa ní ìgbáko orogún rẹ tó bódò lọ́hùn, màá fọ́ padà. Ṣùgbọ́n lọ sí ọ̀kan tó ń wò. Ibi tó ń wò yẹn, wàá rí ìbẹ́pẹ kan ń bẹ̀. Ìbẹ́pẹ ti so èso. Ìkan dúdú. Ìbẹ́pẹ yẹn èso kan wà ń bẹ̀ tó dúdú, àwọn kan wà tó dúdú. Àwọn kan rí kámi tó ti fẹ́ máa pọ́n. Èyí tó dúdú ń bẹ̀ ni kó o mú, kó o gbé, kó o ká o. Má ká èyí tó rí kámi o. Èwo ló ní kó má ká? Ó ní èyí tó dúdú ni kó ká. Ṣùgbọ́n àwọn kan wà ń bẹ̀ tó ti pọ́n, tó wọ̀nyàn lójú, tó rẹ̀ dòdòdòdò, tó rẹwà. Ṣé o pé eléyìí máa dùn? Ìgbà tó débẹ̀, orígi ìbẹ́pẹ, ó sì rí èyí tó rí kámi, ó rí èyí tó dúdú, ó rí èyí tó ti pọ́n, tó pupa fò. Ó ra ká èyí tó dúdú tí wọ́n bẹ̀ pé kó ká, èyí tí wọ́n ní kó má ká kò ká. Ìyá yẹn wá ní, wá sọ ìyá mo ti ká ìbẹ́pẹ tẹ́ ní kí n ká o. Ìyá wá ní kó lọ sínú yàrá ẹ̀, kó tilẹ̀kùn mọ́ rí.
tó bá ti tilẹ̀kùn mọ́rí kó fọ́ mọ́lẹ̀, ní tó bá ti rí ń bẹ̀ kó òun ló ní bó bá ṣe wù kó ṣe ṣe. Ìgbàkọ tó wá ń wá yẹn náà yóò rí ń bẹ̀ kó fún orogún ẹ̀. Bó ṣe délé ó tilẹ̀kùn mọ́rí, ó kàn mú ìbẹ́pẹ yẹn ó kàn fọ́ mọ́lẹ̀ ní gbòò, wọ́n ṣe ní kó fọ́ mọ́lẹ̀. Bó ṣe fọ́ mọ́lẹ̀ báyìí ẹ̀ ní kí ló rí? Owó rẹpẹtẹ, wúrà tí wọ́n ń pè ní góòlù, ìgbàkọ orogún ẹ̀ tó tún dáa ju ìgbàkọ tó orogún ẹ̀ fún lọ. Ìgbàkọ méjì tó fáyìn tó rẹwà àti oríṣiríṣi àwọn nǹkan mèremère, aṣọ, àwọn nǹkan tó fáyìn tó rẹwà rẹpẹtẹ lórí ń bẹ̀. Inú ẹ̀ wá dùn, ó wá mú ìgbàkọ orogún, ó fún orogún ẹ̀ pé orogún mi, mo ti rí ìgbàkọ yín padà o, ẹ gbà. Orogún ẹ̀ wá pé níbo ni o ti rí ìgbàkọ yìí? Wá ní ìyá kan lọ́lọ́run fi ṣe olùrànlọ́wọ́ fún mi tó ní kí n lọ sí ibì kan kí n lọ ká ìbẹ́pẹ, ó ṣàṣàlàyé fún orogún ẹ̀, ó fún orogún ẹ̀ náà lówó, ó fún un láṣọ. Orogún yìí sì rèé, mo sọ pé ó jẹ́ èèyàn tó ṣe kí ni o, tó le, tó yẹ pé nígbà tí ó délé tí kò mú ìgbàkọ wálé, ó mọ̀ pé tóun bá délé tóun bá mú ìgbàkọ wálé yóò fojú òun rí èèmọ̀. Kinní kan wá ní orogún ẹ̀ wá ṣe, òun náà wá mọ̀ọ́mọ̀ lọ sí odò pẹ̀lú ìgbàkọ yẹn tó fún un, ó wá lọ ju ìgbàkọ sódò fúnra ẹ̀. Lòun náà bá ń sunkún, ìgbàkọ orogún mi dà, kéré jìgún ó ti bódò lọ. Mi ò gbọ́, ìgbàkọ orogún mi dà, kéré jìgún ó ti bódò lọ. ìgbàkọ orogún mi dà, kéré jìgún ó ti bódò lọ. Nìyá yẹn bá yọjú sóun náà bó ṣe yọjú sí orogún ẹ̀ kejì. Kí ló ń ṣe ọ́ ìwọ ọmọdé yìí? Ó ní ìyá ẹ ṣàánú mi, ìgbàkọ orogún mi ni ó ti bódò lọ. Ló bá tó pariwo, ìgbàkọ orogún mi dà, kéré jìgún ó ti bódò lọ. ìgbàkọ orogún mi dà. kéré jìgún ó ti bódò lọ. Ó gbódò lọ. Bó ló ṣe ṣe? Ó dá o, màá ràn ọ́ lọ́wọ́. Bí ìyá yẹn ṣe ṣe fún orogún ẹ̀, ìyá yẹn bá ṣe bẹ́ẹ̀ fún náà. Ìyá yẹn wá ní wo ọ̀kan òun, igi ìbẹ́pẹ kan wà ńbẹ̀. Igi ìbẹ́pẹ tó rí ńbẹ̀ ó ti so èso jìgbẹ̀nì, èyí tó dúdú wà ńbẹ̀, èyí tó rí kámi wà ńbẹ̀, èso tó ti pọ́n náà wà ńbẹ̀. Èyí tó dúdú ni kó ká o, má ká èyí tó ṣe kámi, má sì ká eléyìí tó pọ́n o. Nígbà tó débẹ̀ ló bá wò pé ta ni òfin tó dáa, ìbẹ́pẹ ló pọ́n yìí. Ìyá ìwà ní kí n má ka èyí tó pọ́n, ó kàn ká èyí tó pọ́n ni. Nígbà tó yá ó tún wò mí, lè ṣe kámi jẹ́ kó ń ká. Ó tún rẹ̀ èyí tó dúdú ó ká tí ò tí ì pọ́n. Ó wò pé n tó lè mú kí orogún òun kó fóun ní ìgbàkọ, kó dá ìgbàkọ òun padà, kó fóun lówó, kó tún fóun lóríṣiríṣi àwọn nǹkan mèremère, lẹ́nu pé ó kàn ká ẹyọ kan tó dúdú. Bó ń bá ka oríṣi mẹ́ta yìí, ìgbádùn ni ó jẹ́ fóun o. Ìwà kí nìyẹn o? Ìwọ yóò dáa fún ọ, ojú kòkòrò ìwọ kánjúà. Ó ti jẹ̀bù, ó ti jẹ̀ kan lẹ́ẹ̀kan àbí? Kò sí wàhálà, kì í pọ̀ jù. Ó yá, 1, 2, 3 gbà síbẹ̀. Ní ó bá ṣe kí ni o, ló bá kó mẹ́tẹ̀ẹ̀ta, ó bá ń lọ, ó ń lọ. Níbi tó ti ń lọ, ìbẹ́pẹ ńláńlá mẹ́ta, èyí tó pọ́n, èyí tó rí kámi àti èyí tó dúdú. Kò sì gbé apẹ̀rẹ̀ dání, ọwọ́ náà ló fi kó sí. Bó ṣe ń lọ báyìí, ìkankan jábọ́ nínú àwọn ìbẹ́pẹ mẹ́tẹ̀ẹ̀ta ni. Èyí tó wá jábọ́ yẹn jẹ́ èyí tó rí kámi. Ní kí ló wà nú ẹ̀? Àgbọn, kòkòrò, eṣinṣin, àkekèé ló wà nú ẹ̀. Irú kí leléyìí tó fẹ́ máa sọ báyìí? Àgbọn kan ta ní ibi ìpàkọ́ ni. Ibi tó ti ń di ìpàkọ́ mú ni ìjàlọ
tán pè ní èrùn, ìyẹn náà bá tó ń jajẹ lẹ́sẹ̀ bó ṣe ń sá lọ nìyẹn. Ibi tó ti ń sá lọ dúdú ló bá jábọ́, ìbẹ́pẹ dúdú jábọ́. Bó ṣe wá di kó jábọ́ báyìí, owó àwọn nǹkan tó dáa ìgbákọ́, wúrà, gold àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ló jábọ́ ló wà nú ẹ̀. Bó ṣe dúró ní kò máa mu, àwọn kéèké ló fẹ́ ta ni àwọn agbọ́n ló fẹ́ ta, kò jẹ́ kó lè rí owó àtàwọn nǹkan mèremère yẹn mú, ló bá bẹ̀rẹ̀ sí sá lọ. Ó sá fún agbọ́n títí àti àwọn oyin àti gbogbo àwọn kòkòrò tó fẹ́ ta àtàkéèké. Bó ṣe sáré wọlé báyìí, ó kàn ti ilẹ̀kùn mọ́rí ni. Wọ́n rò pé Ọlọ́run ti ẹ̀ ṣeun, òun ti bọ́ lọ́wọ́ àwọn kòkòrò burúkú tó fẹ́ ta òun. Nínú ilé lòun wà, òun sì ti tilẹ̀kùn mọ́rí. Ìyàwó orogún òun ẹyọ kan péré ló ká lórí àwọn nǹkan mèremère, òun ti kà 3. Ẹyọ kan tó tiẹ̀ kù fóun yìí, tó tiẹ̀ tún wá pọ́n yìí, tó fáyìn, tó rẹwà, tó ṣe é rí, tó ń bá fọ́ mọ́lẹ̀ báyìí, òun ṣoríire. Ó kàn gbé, ó kàn lámọ́lẹ̀ ní pò. Bó ṣe lámọ́lẹ̀ pò báyìí ẹ̀ ní kí ló rí? Ejò ńlá kan báyìí ló yọ sí i, àti àwọn nǹkan abàmì tó lè pààyàn jẹ. Bó ṣe bẹ̀rẹ̀ sí pariwo rẹ̀ ó sì ti tilẹ̀kùn mọ́rí. Ejò bá pa jẹ. Ẹ̀kọ́ wo ni àlọ́ ìkọ́ wa o? Olè. Kí lorúkọ ẹ? Sọ̀rọ̀ sókè. Ẹ̀kọ́ wo ni àlọ́ ìkọ́ ẹ? Ojú kòkòrò. Ọ̀nà wo ló gbà kọ́ ẹ lẹ́kọ̀ọ́ ojú kòkòrò? Ǹjẹ́ ṣe pé kó ká dúdú kò wá ká dúdú wá ká ètò pọ́n. Kó ká ètò pọ́n. Ojú kòkòrò. Ṣé pé ká má ṣojú kòkòrò ló kọ́ ẹ ni àbí ká má ṣojú kòkòrò? Ká má ṣojú kòkòrò. Ká má ṣojú kòkòrò. Ẹ pàtẹ́wọ́ fún un. Ta ló tún rẹ́kọ̀ọ́ kọ̀ọ̀kan? Kí lorúkọ ẹ? Esther. Ẹ̀kọ́ wo ló kọ́ ẹ? Ó ní ká má máa wo olè. Ká má máa wo olè lọ́nà wo? Báwo lè ṣe lọ́nà wo? Ó ní kó ká dúdú lọ ká púpọ̀ àti tó ṣe bàlàbàlà. Ìwọ olè, ohun tí wọn ò ní kó fi lé lọ́wọ́ ló lọ mú, ọ̀tọ̀ ní tán ní kó ká, ọ̀tọ̀ lèyí tó ká. Ẹ pàtẹ́wọ́ fún náà. Lẹ́yìn ìgbà náà kí ló wá ṣẹlẹ̀ sí? Ẹ ń bá wù olè tàbí tó wù ọ̀kánjúà tàbí tó wù ojú kòkòrò, kí ni nǹkan tó ṣẹlẹ̀ sóbìnrin tó wù ojú kòkòrò yẹn? Kí lorúkọ ẹ? Límọ́tà. Ó yá sọ̀rọ̀ sókè o. Ẹyọ kọ́kọ́ jábọ́ lọ, ó rẹ̀ wá kéèké ọwọ́ kínní kan. Ìkejì tún jábọ́ ìgbà tó tún sáré lọ. Owó ìkọ̀ǹkan, ó fẹ́ mú owó báyìí, àwọn àkékè tún lè lọ. Ó kọ́ délé, ó kọ́ tilẹ̀kùn mọ́rí, ó fọ́ ìkejì, ó kọ́ fọ́ wọn lọ. Kọ́ ìkẹtajà, ó kọ́ fọ́ ìkẹta mọ́lẹ̀. Ejò ńlá kọ̀ yọ sí ní ilé, ó pariwo yéèyé, ejò kọ̀ pa nílé yẹn. Ejò pa jẹ. Tó túmọ̀ sí pé ọmọ tó bá ń wu ìwà olè kí ló lè ṣẹlẹ̀ sí? Ọmọ tó bá ń jalè kí lẹ́ni yóò ṣẹlẹ̀ sí? Ikú ló máa gbẹ̀yìn. Mo yóò gbọ́ ẹ sọ̀rọ̀ sókè. Ikú ló máa gbẹ̀yìn ẹ̀. Ikú. Ayé pé ó ń kọ́ wa pé ká má ṣe kí ni o? Ká má wù olè. Ká má ṣe ojú. Kòkòrò. Ká má ṣe olójú. Kòkòrò. Ká máa jẹ́ kí n tí wọ́n bá ní ká mú kó tó wa, ohun tí wọ́n bá fún wa kó. Ẹ pàtẹ́wọ́ fúnra yín o. Ṣé ìyẹn ti tó àbí ká tó pàkan sí? Ẹ pàkan sí. Ṣé ká pàkan sí ni? Bẹ́ẹ̀ni. Àlọ́ o. Àlọ́ o. Àlọ́ mi dá fùrù gbàgbó. Ó dá lórí erin, kìnìún, ìjàpá àtàwọn ẹranko míì. Nínú ìlú yìí oríṣiríṣi ẹranko ló wà ńbẹ̀ tí wọ́n sì ń gbáyé ìrọ̀rùn. Ṣùgbọ́n àwọn ẹranko kan wọ́n wá wò wípé erin ti tóbi jù, wọ́n wá wò pé terin ti pọ̀ jù, pé ṣó nìkan ni nínú igbó yìí, òun ni yóò máa fọn fèrè. Tó bá ti wá ń fọn fèrè, fèrè rẹ̀ ó wàá dún gbogbo ìlú omi títì. Tó bá ti fọn fèrè ẹ̀ báyìí,
ẹnikẹ́ni ò ní lè fọn ṣó òun nìkan ní ó sì jẹ́ pé òun nìkan ní fèrè ẹ̀ máa ń pariwo jù nínú ìlú yìí ni wọ́n bá bẹ̀rẹ̀ sí dìtẹ̀ erin o erin náà sì rèé torí pé òun ló máa ń fọn tó bá ti fọn tí ẹlòmíì lè fọn jẹ́ pé òní fèrè ẹ̀ máa ń dójú ó wá máa ń ṣakọ sí gbogbo wọn ó máa ń ṣe kí ni o ó wá ṣakọ sí gbogbo wọn. yóò tún máa gbéraga pé kí ni ẹ̀yin kéré ẹ̀wẹ́ ẹ̀bíntín pé òun tó jẹ́ pé tóun bá fọn báyìí kò sí kankan nínú yín tó lè fọn ló bá ní tó bá dá yín lójú ẹ jẹ́ ká pe ìpàdé àwa tá a bá lè fọn fèrè ẹ jẹ́ ká ṣèpàdé ká wá ṣe ìdíje kí wọ́n ṣe kí ni o ẹni tí fèrè ẹ̀ bá lè fọn jù ká wá fi ṣọ̀gá gbogbo wọn bá ní kò tiẹ̀ nílò ká tiẹ̀ wá fi fọn fèrè ká wá ṣe ìdíje àgbà fún ìwọ lọ̀gá ó ṣàn ṣe bó ṣe wù ú erin kan ṣe bó ṣe wù ú torí pé òun ni ó lè fọn jù òun ní fèrè ẹ̀ máa ń dún jù tó bá ń fọn fèrè nígbà tó wá yá wọ́n wá wò pé àwọn kò wù àwọn káwọn fi ṣe adarí àwọn kò wù àwọn káwọn fi ṣe ọba àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹranko wọ̀nyí sì rèé nínú ìlú yẹn wọ́n wò pé àwọn ò lágbára láti ṣe nǹkan kan fún erin wọn ò lágbára láti ṣe kíni o láti ṣe nǹkan kan fún erin ìgbà tí wọ́n wá wò pé kí làwọn lè ṣe láti fi lé erin kúrò nínú ìlú ìjàpá sì rèé jẹ́ ọlọ́gbọ́n ẹ̀wẹ́ ọlọ́gbọ́n kí ni ìjàpá o ọlọ́gbọ́n ẹ̀wẹ́ ni ìjàpá bá wá bá wọn pé ẹ wá gbogbo yín ẹ̀ tí ẹ̀gbọ́n kankan èmi mo ṣe wà yìí mo lè bá yín ṣe é tó jẹ́ pé erin tí mo lè bá yín pa torí tá a bá ní ká lè kúrò nílùú yóò tún padà wá tí gbogbo wa bá fẹ́ máa fọn tá à ń dún wọn kàn ní máa gbóhùn àwọn ohun erin nìkan náà máa gbọ́ ṣé ó wá dáa bẹ́ẹ̀ kó jẹ́ pé ohun erin nìkan lẹ́ẹ̀mọ́ gbọ́ tí ò ní jẹ́ kẹ́yìn yòókù fọn ṣé ẹ fẹ́ gbọ́ ẹ jẹ́ kí n tàbí ọgbọ́n fún yín ó lọ́gbọ́n tá a lè ta tó bá ní ìbọn ìjàpá kékeré ọgbọ́n ẹ ó yá ọgbọ́n kí la lè ta o ló bá ní n tá ṣe ni pé ẹgbẹ́lẹ̀ kó jìn dáadáa gbogbo àwọn ẹranko ìbá bẹ̀rẹ̀ sí gbẹ́lẹ̀ lóru kìtà erin ò mọ̀ òun ń ṣe tiẹ̀ wọ́n ṣà ń gbẹ́lẹ̀ ìkìrà wọ́n á gbẹ́lẹ̀ yẹn ó tóbi àtajá o àtológbò o àti ìjàpá o àti kún àtọ̀kẹ́rẹ́ gbogbo wọn àtewúrẹ́ àtàgùntàn wọ́n jọ gbẹ́lẹ̀ wọ́n wá tẹ̀ ẹ́ ní irú ẹni báyìí wọ́n wá tẹ̀ síbẹ̀ wọ́n wá bí ìjàpá pé ìjàpá àti gbẹ́lẹ̀ àti tẹ́ni kí wàá lọ wá fẹ́ ká ṣe báyìí ó wá ní èmi mọ̀ ń tá ṣe á pè irin wá kó wá jókòó síbẹ̀ ní wọ́n ní erin ò ní dán ọ lóhùn ó ní gbéraga tó bá pé kò ní dáhùn wá ní ibẹ̀ ní ẹ jókòó sí òun ó mú wá fún yín níjàpá bá lọ bá erin ló bá ní erin ó pẹ̀lú gbogbo bó ṣe mọ́ fún ẹ yìí a fẹ́ fi oyè dá ọ lọ́lá a fẹ́ wá fi ọjọba nínú ìlú wa ìwọ ló ń fọ́n jù erin ní ó ní bẹ́ẹ̀ ni ìwọ ló ń fọ́n jù ń táwa ṣe báyìí ni pé já lọ sí inú ìlú ó ti níbi àyè tá a ti ṣètò sílẹ̀ fún ọ wọ́n ti gbé àga ọba síbẹ̀ kó wá jọba lé a lórí inú erin wa dùn pé ẹ ṣẹ̀ṣẹ̀ wàá gbọ̀gá yín lọ́gàá àwa lọ̀gá yín ẹ ṣẹ̀ṣẹ̀ mẹ̀gbọ́n lágbà inú erin dùn ló bá ní a máa kọrin fún ọ bàbá ṣe ń lọ ní torí ó ti dọ́ba náà bá ń kọrin a ó mẹ́rin jọba ẹ̀wẹ̀kú ẹ̀wẹ̀lẹ̀ tí bá ti ń sọ pé a ó mẹ́rin jọba ẹ̀ máa sọ pé ẹ̀wẹ̀kú ẹ̀wẹ̀lẹ̀ níjà kọ́ bá ń kọrin a ó mẹ́rin jọba ẹ̀wẹ̀kú ẹ̀wẹ̀lẹ̀ a ó mẹ́rin jọba ẹ̀wẹ̀kú ẹ̀wẹ̀lẹ̀ a ó mẹ́rin jọba ẹ̀wẹ̀kú ẹ̀wẹ̀lẹ̀ a ó mẹ́rin jọba ẹ̀wẹ̀kú ẹ̀wẹ̀lẹ̀
erin ń lọ ní tẹ̀lẹ̀ kì ní tẹ̀lẹ̀. Nígbà tán débẹ̀ lẹ́rìn bá kí wọn, ẹ ǹlẹ́ gbogbo ìlú o, àwọn náà ní o, náà bá tún kọrin, a ó mẹ́rin jọba, a ó mẹ́rin jọba, a ó mẹ́rin jọba. Náà bá ní erin, ibi tá a ṣètò sílẹ̀ fún ọ nù, lórí àga rẹ nù, tá a tẹ́ni sí. Lẹ́rìn bá lọ pẹ̀lú akọ, ní lọ pẹ̀lú akọ, ní lọ pẹ̀lú akọ ní tẹ̀lẹ̀ ìgìjà ló tún fọn, náà tún pàtẹ́wọ́ fún un, ló tún tẹ̀lẹ̀ ìkì bó ṣe ní kò ń gun orí ẹni báyìí, kò ń jókòó gẹ́gẹ́ bí ọba. Ó kàn di ìkòbìkòbì ìwí tí ìwọ̀ nínú kòtò. Lẹ́rìn bá gbójú òkè báyìí pé aráyé báyìí lẹ burú, báyìí lẹ burú, ṣẹlẹ̀ ní kò ń wá jọba ni. Nínú àwọn ẹranko yòókù bá dùn náà bá pé àwọn ti borí o. Erin tí ń fọn tí òjá káwọn fọn, wọ́n kàn bẹ̀rẹ̀ sí da yèpẹ̀ bò lórí ni. Lẹ́rìn bá bẹ̀rẹ̀ sí bẹ̀bẹ̀ ní ẹjọ́ ẹ ṣàánú òun ò ní ṣe bẹ́ẹ̀ mọ́, òun nítorí pé òun tóbi ju gbogbo yín lọ, tàbí pé òun lè fọn ju gbogbo yín lọ kó máa gbéraga sí yín mọ́, ẹ má bínú, ẹ dáríjì òun. Ìjàpá kan wò báyìí ni, ó báyìí ló mọ́jú táyé, ó tún ní ẹ̀dá yèpẹ̀ bò, a ó mẹ́rin jọba, ẹ̀wẹ̀kú ẹ̀wẹ̀lẹ̀, a ó mẹ́rin jọba. ẹ̀wẹ̀kú ẹ̀wẹ̀lẹ̀. Wọ́n ṣe pa erin rèé o. Àṣé alágbára kan ò sí níbì kan àyàfi Ọlọ́run. Alágbára kan ò sí níbì kan àyàfi Ọlọ́run. Agbára tàbí ẹ̀bùn tàbí nǹkan kan téèyàn kan bá ní, èèyàn gbọ́dọ̀ máa fi gbéra, èèyàn gbọ́dọ̀ máa fi ṣe kí ni o. Bóyá o wá mọ̀wé ní skul ju àwọn akẹgbẹ́ rẹ lọ, o gbọ́dọ̀ máa fi gbéraga, o gbọ́dọ̀ fi ṣe kí ni o. Má máa fi ṣakọ sáwọn yòókù o. Mọ̀ pé ibi tí wọ́n ní ẹ̀bùn sínú, àwọn míì náà tún máa ní nǹkan míì tí wọ́n ò ṣe kí ni o, tí wọ́n ò ní, tí wọ́n ò ṣe kí ni o. Ẹ̀kọ́ wo wá ni àlọ́ yìí kọ́ wa? Àwọn méjì péré ló mọ ẹ̀kọ́ tó kọ́ wa. Kí lorúkọ ẹ o? Orúkọ mi ni Esther. Esther. Wọ́n ní ká má máa ṣègbéraga. Ká má máa ṣègbéraga. Ta ló ṣègbéraga nínú àlọ́ tá a pa yìí? Erin. Kí ni mo pè é? Erin tó wá ṣègbéraga yìí, kí ló ṣẹlẹ̀ sí o? Wọ́n tì sí kòtò. Kí lorúkọ ẹ? Ṣé o ti gbẹ̀bùn rárá? O ti gbẹ̀bùn? O ti gbẹ̀bùn. O ti gbẹ̀bùn. O ti gbẹ̀bùn. O ti gbá bisikí. Ṣé o mọ bọ́ọ̀lù gbá? O mọ kípà mú? Ení tere, èjì tere, ẹ̀ta ń tagbá. Gbà síbẹ̀, ẹ pàtẹ́wọ́ fún o. Ṣé inú yín dùn? Bẹ́ẹ̀ni. Inú yín dùn? Bẹ́ẹ̀ni. Ṣé ẹ gbádùn àlọ́ àpagbè wa tòní? Bẹ́ẹ̀ni. Ẹ gbádùn àlọ́ àpagbè wa tòní? Bẹ́ẹ̀ni. Ẹ ṣeun o. Ta ni ò tí ì rẹ́bùn gbà ń bì lónìí? Ẹ̀yin tẹ́ rẹ́bùn gbà lónìí, ẹ jẹ́ ká fún yín. Ẹ jẹ́ ká fún yín níbi sí kí. Ó yá gbà tiẹ̀. Gbà tiẹ̀. Ta ni ò tí ì gbẹ̀bùn? Faruk ọmọ kékeré. Kò tí ì gbẹ̀bùn àbí? Àti Samuel. Kípà! Ó padà kan. Ta ló kù? O tí ì gbẹ̀bùn? Èmi ti gbà. Kípà nìwọ náà. Ta ni ò tí ì gbẹ̀bùn bí? Èmi. O gbọ́ pé o ti gbẹ̀bùn, kò gbẹ̀bùn àbí? Ṣé o ti gbẹ̀bùn tẹ́lẹ̀ ni? O ti gbà bí? Ó dẹ̀ ti ṣé kò gbẹ̀bùn rárá? Tó ti dáhùn bí ẹ̀ẹ̀mejì.
ó ti dáhùn bí ẹ̀ẹ̀mejì lẹ́ẹ̀kan ẹ̀bùn gidi ni màá fún torí pé ó ti dáhùn bí ẹ̀ẹ̀mejì. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ dáhùn mọ́ òrí ẹ sì bẹ̀ ẹ jà. Ta ni ò tí gbẹ̀mú ó dáhùn lẹ́ẹ̀mejì ẹ̀bùn mi ni màá fún. Ta ni ò tí gbẹ̀mú ṣebí eléyìí ti ń jẹ bisikíìtì kan eléyìí àbí. ẹ̀gbọ́n eléyìí kò tí gbà. Ó yá ẹgbàá o. Yusufu gbá. Ó kú kọ́dírì. Ìyá fún kọ́dírì. Ẹ̀yin tẹ́ ẹ ṣe dáadáa jùlọ tẹ́ pé wàá ṣe ń bí léèrè ìbéèrè lẹ́ ń dáhùn ìwọ ṣe dáadáa jùlọ. Ìwọ náà ṣe dáadáa ẹ bá ń ta látàrí sọ́dọ̀ ẹ̀. Ìwọ náà ṣe dáadáa ẹ bá ń ta látàrí sọ́dọ̀ ẹ̀. Ta ló tún ṣe dáadáa tẹ̀lé? Ta ló ṣe kù? Ó ti gbàgbọ́. Ta ló tún ṣe dáadáa tẹ̀lé? Ẹ̀mélòó ni ìwọ dáhùn? Ẹ̀méjì. Ẹ fóònù náà. Bínú ti rí lóbìyàn ọmọ yìí ó sọ̀rọ̀ sókè dáadáa. Ọlọ́run ló mọ̀ọ́mọ̀ kọ tí ń fún un. Tó bá tún dìgbà míì ẹ tún máa jẹ àwọn ẹ̀bùn míì. Ta ló ṣe dáadáa tí ò gbà nǹkan? Tó tún ṣe dáadáa gan. Tó ṣe dáadáa gan. Ọmọ yìí náà ṣe dáadáa. Ó sọ̀rọ̀ sókè. Ó náà ṣe dáadáa. Yẹn fún ní sí. Tó bá ti dìgbà míì ẹ máa sọ̀rọ̀ só. Ẹni tí mo fẹ́ fún rèé. Ìwọ náà sọ̀rọ̀ sókè. Tó bá ti dìgbà míì. Tó bá ti dìgbà míì. Owó ti gba nǹkan méjì. Ó gba bisikíìtì àti ẹ ṣé o. Ó yá orin wo ni ká fi parí ẹ o. Ó yá àlùbọ́sà kékeré kan. Àtẹ̀wọ́dà. Tó ẹ kílé o. Ẹ jẹ́ oníbọ̀ràn sáwọn òbí yín o. Ẹ má gbéraga síra yín o. Ẹ fojú sí ẹ̀kọ́ yín. Kò mà ní jù báyìí lọ fún tòní o.